Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ tí ẹ mú wa wà láyé, mú wa wà láàyè tí ó dára. A dúpẹ́ fún àánú tí ó pa wá mọ́ àti oore ọ̀fẹ́ yín tí ó pọ̀ nínú ayé wa. Ògo ni fún orúkọ yín nítorí pé ẹ jẹ́ ká tún rí ọjọ́ àìkú mìíràn nínú oṣù kẹsàn-án. Àfihàn ìforúkọ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbọ́ lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere. Ó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án. Èní ọjọ́ àìkú ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá karùn-ún. Àwọn iṣẹ́ oore ọ̀fẹ́ apá karùn-ún. A ó mú àkọ́sórí wa nínú ìwé Pétérù kínní orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Pétérù kínní orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ tí ó kà báyìí pé ẹni tí ẹ̀yin fẹ́ láìrí, ẹni tí ẹ̀yin gbàgbọ́ bí ó tilẹ̀ ṣe pé ẹ kò rí i. Nísinsìnyí ẹ̀yin sì ń yọ ayọ̀ tí a kò lè fi ẹnu sọ, tí ó sì kún fún ògo. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Kọ́ríńtì kínní orí ìkejìlá ẹsẹ̀ ìkeje dé ìkọkànlá. Ìwé Kọ́ríńtì kínní orí ìkejìlá ẹsẹ̀ ìkeje dé ìkọkànlá tí ó kà báyìí pé ṣùgbọ́n a fi ìfihàn ẹ̀mí fún olúkúlùkù ènìyàn láti jèrè. Nítorí tí a fi ọ̀rọ̀ ọgbọ́n fún ẹnìkan nípa ẹ̀mí, àti fún ẹlòmíràn ọ̀rọ̀ ìmọ̀ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ìgbàgbọ́ nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn ẹ̀bùn ìmúláradá nípa ẹ̀mí kan náà, àti fún ẹlòmíràn iṣẹ́ ìyanu, àti fún ẹlòmíràn ìsọtẹ́lẹ̀, àti fún ẹlòmíràn ìmọ̀ ẹ̀mí yàtọ̀, àti fún ẹlòmíràn onírúurú èdè, àti fún ẹlòmíràn ìtumọ̀ èdè. Ṣùgbọ́n gbogbo wọ̀nyí ni ẹnìkan ní, àní ẹ̀mí kan náà ni ó ń ṣe. Ó ń pín fún olúkúlùkù gẹ́gẹ́ bí ó ti wù ú. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ àìkú. Níní ẹ̀mí mímọ́ kò túmọ̀ sí pé ó ti dìde o. Kò túmọ̀ sí pé ó ti dìde rárá. Ó fún ọ ní ẹ̀mí mímọ́ fún ìdí kan. Èyí sì ni láti jèrè gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn àpọ́stélì orí ìkíní ẹsẹ̀ ìkẹjọ. Ẹlẹ́rìí ni ẹni tí ó ń sọ fún àwọn yòókù nípa ohun tí wọ́n ti rí tàbí gbọ́. Nígbà tí Ọlọ́run bá ní kí o jẹ́rìí, ó ń sọ fún ọ pé kí o sọ fún àwọn ẹlòmíràn ohun tí o ti gbọ́ tàbí rí nípa rẹ̀. Láti fi hàn lóòótọ́ pé àwọn ohun tí òun sọ fún wọn òtítọ́ ni. Ó fún ọ ní àwọn ẹ̀bùn ẹ̀mí. Èyí ni oore ọ̀fẹ́ tí ó wà lẹ́yìn ìrìbọmi ẹ̀mí mímọ́. Ní àkókò ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́sàn-án. Ní kókó ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́sàn-án ni ó wà o. Bí o ṣe rí nínú ìwé Kọ́ríńtì kínní orí ìkejìlá ẹsẹ̀ ìkeje dé ìkọkànlá. A sì lè pín wọn sí ẹ̀yà mẹ́ta. Ẹ̀yà kan ni à ń pè ní àwọn ẹ̀yà ìfihàn. Àwọn ẹ̀bùn ìfihàn ni ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ ìmọ̀ àti ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Nígbà tí o bá gbọ́ ẹnìkan tó ń sọ nǹkan nípa rẹ̀, èyí tí kò ṣeé ṣe kí o mọ̀ bí kò ṣe pé Ọlọ́run sọ fún un. Ìyẹn ni ọ̀rọ̀ ìmọ̀. Fún àpẹẹrẹ, nígbà tí mo bá ń wàásù ní ọ̀pọ̀ ìgbà, Ọlọ́run máa ń sọ àwọn nǹkan fún mi nípa àwọn ènìyàn nínú ìjọ. Mo sì máa ń kéde rẹ̀ pẹ̀lú. Ẹnìkan wà níbí bí ó tilẹ̀ jẹ́ pé mi ò mọ àwọn ènìyàn yìí rí. Ohun tí mo bá kéde máa ń jẹ́ ohun tí ó ṣẹlẹ̀ gẹ́lẹ́ sí ẹni tí ọ̀rọ̀ kàn. Ìyẹn ni ọ̀rọ̀ ìmọ̀ lójú iṣẹ́. Ọlọ́run mọ ohun gbogbo. Ní ìgbà dé ìgbà ni a máa ń fi nǹkan hàn fún àwọn tí ó fi ẹ̀bùn yìí fún. Ó jẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó lágbára. Àwọn ẹ̀yà kan tún wà tí à ń pè ní ẹ̀bùn agbára, ẹ̀bùn ìgbàgbọ́, ẹ̀bùn ìmúláradá àti ẹ̀bùn iṣẹ́ ìyanu. A tún ní àwọn mẹ́ta mìíràn tí à ń pè ní ẹ̀bùn ọ̀rọ̀. Àwọn ni ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, onírúurú èdè àti ìtumọ̀ èdè. Ọlọ́run alágbára lè fún ọ ní èyíkéyìí nínú àwọn ẹ̀bùn mẹ́sẹ̀ẹ̀sán yìí lẹ́yìn tí o bá ti baptisi rẹ pẹ̀lú ẹ̀mí mímọ́ tí o sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. Ohun tó dùn mọ́ mi ni pé ìwé Kọ́ríńtì kínní orí ìkejìlá ẹsẹ̀ ìkọkànléníọgbọ̀n. Ó wí pé ṣùgbọ́n ẹ máa fi ìtara ṣàfẹ́rí ẹ̀bùn tó tóbi jù. Síbẹ̀ èmi ò fi ọ̀nà kan tí ó tayọ rékọjá hàn yín. Ibi kan ṣoṣo tí a fi ààyè sílẹ̀ fún ọ láti ṣe ojúkòkòrò ni bí o bá dé ibi ọ̀rọ̀ ẹ̀bùn ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìrìbọmi ẹ̀mí mímọ́ mi, mo béèrè lọ́wọ́ Ọlọ́run fún gbogbo ẹ̀bùn náà. Ó sì dá mi lóhùn. Mo fi ògo àti ọlá fún un pé nígbà tí o bá béèrè,
òun ṣetán láti fi fún ọ. Kókó àdúrà: bàbá jọ̀wọ́ fún mi ní gbogbo ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́sẹ̀ẹ̀sán ní orúkọ Jésù. Bàbá jọ̀wọ́ fún mi ní gbogbo ẹ̀bùn ẹ̀mí mímọ́ mẹ́sẹ̀ẹ̀sán ní orúkọ Jésù. Ọlọ́run yóò sì fún wa ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù. Kì í dùn púpọ̀ sókè lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá ayako ní ọkọ̀ ọ̀run ṣíṣe ti ẹni nígbà tí àwọn máa pàdé ní ọ̀la. A kú iṣẹ́ ìsìn yìí o. Ó dàbọ̀.